gẹ́gẹ́ bí ìjókòó eléyìí tí ọbàyẹ ti ń retí tó ní ṣe pẹ̀lú ẹni tí ó jẹ́ ọmọ ìyá ọmọ bàbá ìlérí ọlọ́wà alọ́ba tí àwọn èèyàn mọ̀ sí Mohbad àti ìmọ́lẹ̀ lónìí ẹni ilé ẹjọ́ corona inquest eléyìí tí ó ní ṣe pẹ̀lú pé kí wọ́n gba ọ̀rọ̀ lẹ́nu àwọn tí ó wà níbi tí ọ̀rọ̀ ti ṣàjọ tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ báwo ló ṣe kú kí ló pa níbo ló kú sí eléyìí tí wọ́n ń ṣe ìwádìí lẹ́nu àwọn tí ó wà níbẹ̀. Ẹ má gbàgbé ilé ẹjọ́ yìí kò sí fún láti kan ẹnìkankan má gbélé ìbùlà tàbí láti mú ẹnìkankan lọ sí ilé ẹjọ́ tàbí láti fìyà jẹ ẹnìkankan ṣùgbọ́n láti gba ọ̀rọ̀ nípa pé kí ló ti ẹ̀ṣẹlẹ̀ gan yàtọ̀ sí ohun tá à ń gbọ́ káàkiri lórí ayélujára àwọn àhesọ ọ̀rọ̀ láti kúrò lórí ọ̀rọ̀ bíi àhesọ ọ̀rọ̀ láti jẹ́ ká mọ̀ pé òkè kí ló ṣẹlẹ̀ gangan gẹ́gẹ́ bí ó ṣe rí lójú àwọn tí ọ̀rọ̀ kàn tí wọ́n sì mọ̀ nípa ọ̀rọ̀ náà ní wà fún. Ó ṣe jẹ́ wípé àdúrà alọ́ba lónìí ìbẹ̀rẹ̀ ẹjọ́ rẹ̀ lónìí kò tẹ́ ọ̀pọ̀lọpọ̀ lọ́rùn nítorí wípé ó ní lára láti sọ̀rọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ kò lè sọ̀rọ̀ jáde àti sọ̀rọ̀ gan ó ní lára kò rérù ń bá ni bóyá ìrìn àjẹ́ ń pa ni kò lè sọ̀rọ̀ ó lè tó mú kálẹ́jọ́ sọ fún wípé kó wo bí ọmọ ìyá ẹlẹ́ni tó kú in tí ojú ẹ̀ tó òun ní kó wá sọ eléyìí tí ó sì pàpà ní lọ́wọ́ túláàsì tí àwọn èèyàn gbà bẹ́ẹ̀ bó ṣe ń sọ lónìí náà tó sọ ni wọ́n bẹ̀rẹ̀ láti ibi tí ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ láti inú ìgbòrògbó níbi tí ẹ̀gbọ́n rẹ̀ tó ti wá ṣe eré pé kí ló ṣẹlẹ̀ kí ló mọ̀ nípa ìjà tó ṣẹlẹ̀ ó sọ pé òun mọ̀ nípa ìjà yìí òun kó wọ́n jà ó ní pẹ̀tọ́rí pé wọ́n ti lọ ra nǹkan òun sí níbi tí wọ́n ti jà òun dé lòun gbọ́ pé wọ́n jà wọ́n bi léèrè wípé ó dáa nínú ọ̀rọ̀ ìyàwó olóògbé náà ní ìjókòó yìí ó sọ wípé ohun tó fa ìjà ni pé àdúrà náà ló fa ìjà wọn léyìí tó sọ pé bẹ́ẹ̀ ni lóòótọ́ pé prime boy wá sọ́dọ̀ òun láti wá fóun nínú mọ́tò pé kóun wá eléyìí tí òun kọ̀ eléyìí ló fa ìbínú tí prime boy tó fà yọ sí òun ní bó ti jẹ́ kóun pàpà dìde lọ jẹ́ iṣẹ́ òun náà ó ní pé òun ò mọ̀ nípa ìjà bóyá wọ́n jà pé nígbà tóun dé lòun tó mọ̀ nípa ìjà wọ́n béèrè pé ṣé ó rí àpá ọwọ́ ẹ̀gbọ́n rẹ̀ níbi tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ òun sọ pé òun rí ẹ̀jẹ̀ òun rí pé ẹ̀jẹ̀ yọ níbẹ̀ níbi tí ó ti ṣẹlẹ̀ wọ́n wá bèrè lọ́wọ́ pé nígbà tí ó délé kí ni àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ nígbà tí nítorí pé inú àwọn àhesọ ọ̀rọ̀ kan wọ́n sọ wípé wọ́n ní àwọn èdè àìyedè kan wáyé ó ní kò sí èdè àìyedè kankan tó wáyé ó ní ọ̀rọ̀ bíi ó tún sọ wípé ọ̀rọ̀ bíi èdè àìyedè díẹ̀ òun náà ló wáyé nígbà tó délé kò sí ju bẹ́ẹ̀ lọ wọ́n wá bi léèrè ìbéèrè kan wọ́n ní pé ṣé ìyàwó rẹ̀ ẹ̀gbọ́n rẹ̀ àtẹ̀gbọ́n rẹ̀ ti máa ní èdè àìyedè bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ó ní wọn kì í já ó ní bíi ó ní ṣé wọ́n ti máa ní ó ní ṣé ìyàwó rẹ̀ àti ẹ̀gbọ́n rẹ̀ ti máa ní ìjà tẹ́lẹ̀ ó ní rárá ó ní wọn kì í níjà ní bọ̀tì ó ní ṣùgbọ́n èdè àìyedè díẹ̀ díẹ̀ náà máa ń wáyé eléyìí tí ṣe pé bóyọ́rọ̀ tó nípa ohun abilé rẹ̀ wọ́n ní pé ṣé bàbá wọn ti wá báwọn parí ìjà lérí ó ní bẹ́ẹ̀ ni pé láìmọye bàbá bá ti wá báwọn parí ìjà nílé dáadáa rí wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ rẹ̀ ó dáa nígbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ níbo ló wà nígbà tí nurse eléyìí tí ó wá treat ẹ̀gbọ́n ẹ̀ lé tó wá ṣètọ́jú ẹ̀ nígbà tó dé níbo ló wà ó lóun ò sí níbi tí nurse tó ti ń treat torí pé nínú yàrá ìyàwó ẹ̀ òun ni ó wà ó lóun ò sí níbẹ̀ rárá ó ní láàrin ìsàlẹ̀ sí kitchen ibẹ̀ yẹn lè dáná òun lòun wà ó ní ariwo tí ìyàwó ẹ̀ pa nígbà kan òun ni òun ló mú kí òun àti ẹlòmíì táwọn jọ wà níbẹ̀ òun ni ló jẹ́ káwọn sáré gòkè wọ́n ní pò ó ló bá ẹ̀gbọ́n ẹ̀ gbà tó sáré gòkè ó ní pò tó ń bani wípé ó ló ń jarun pa nígbà tó ń débẹ̀ kàn ń jarun pa eléyìí tí èmi á lò gẹ́gẹ́ bí èdè yorùbá wípé bíbà téèyàn ń jakoró nílẹ̀ wọ́n ní ṣé ó ní ọ̀rọ̀ kan tó ń sọ jáde lẹ́nu ó ní kò sọ ọ̀rọ̀ kankan jáde lẹ́nu ó lè ló ìfà tó ń fi sáré padà sí sáré lọ wá mọ́tò eléyìí tí wọ́n á fi pè lọ sí ilé ìwòsàn ilé ìwòsàn àwọn kan tí wọ́n kọ́ gbé dé ó ní bí ìṣẹ́jú 15 òun ni òun làwọn lò nílé ìwòsàn yẹn kí dókítà kó tó jáde wá sọ fáwọn pé ẹni tí wọ́n wà yìí ti kú tipẹ́tipẹ́ bẹ́ẹ̀ ni kó tó di pé àwọn tí wọ́n wà pé káwọn lọ dán ilé ìwòsàn míì wò gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ mánéjà ẹ̀gbọ́n rẹ̀ dàrọ́ ṣàgbéyẹ fún wọn ní ìmọ̀ràn pé bóyá káwọn tún lọ sí ilé ìwòsàn míì káwọn lọ wò káwọn lọ gbọ́ pé ṣé lóòótọ́ ni àdúrà ni ọ̀rọ̀ pé ó kú pátápátá eléyìí tí wọ́n sọ wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí àbúrò olóògbé wípé kí ni ìbáṣepọ̀ tó wà láàrin òun àti ẹ̀gbọ́n rẹ̀ pé ṣé ìbáṣepọ̀ wọn ṣé ó múnádóko dáadáa eléyìí tí ó sọ pé bẹ́ẹ̀ ni ìbáṣepọ̀ àwọn ó múnádóko dáadáa pé láti bí ọdún mẹ́ta sẹ́yìn lòún ti wà lọ́dọ̀ rẹ̀
to nti nba gbe pelu e nigbati oro isele ikan ninu awon agbejero won ni ko salaye ohun ti o sele nigbati baba won to de sinu ile o ni baba baba de baba kan sare goke ni o ni awon o jo soro kankan papo won ni kilo fa o ni awon kan jo soro kankan papo won bi o so se so pe ohun ri baba won gangan na lo jo ohun ni oro kankan ta won jo so papo nigbati baba de won bi lero pe ki wa lo fa ge bi eni to sumo oju si ko fi le pe kankan ninu awon ogun won lati so fun won ohun ti o sele o so pe ko si phone lowo won nigba na won ni o se wa je pe eni ti o pe awon obi re yi lo pe o le ni eni e na lokun won to lokun na ni number lo se ku won bi pe won wa bere ojo ori e a gbon ti won si bere ojo ori e omo nilo gangan ni so pe mo ogun odun lohun ti o ba le se akale to le woye awon kankan eleyi ti o sele laarin awon kan ti o sele si Mohbad egbon opolopo oro o na ni adura so nipa ohun to mo nipa ohun to sokufa iku egbele tan ye kan bi lere wipe kini o le so nipa oro ndnla ati si ojo ti egbon eku se ibasepo kan wa lara nkan to sele si leyin ti o mu mi lodo ndnla yato si eleyi ti o sele yi ṣugbọn o so wipe ko si apere kankan gẹgẹ bi pe ori nfo yan tabi eyan ni ru ndara tabi eyan ni ode ori kekeke lati gba ti egbon won to ti mo mi yan ko si nkan yato si eleyi to sele ojo ti oro yi ti o de ba oro ti kan prime boy bayi tori pe gbogbo awon ti won soro na ni won daruko re ti dejo si wu pe ko na wa ko wa so ti emi bi ijoko corona bege ni onisegun oyinbo eleyi ti o wa nipa oro to sele soku lẹyin ọrẹyin ko na wa so bi ti won ba oro ayewo de bayi o tori pe gbogbo aye gbogbo agbaye ni won fe mo ibi ti won ba oro de tori pe won ti da awon eyin agara pupo o ju bayi la lori ohun to waye ni ijoko corona ni High Court ni Ikoyi loni. Don't allow the police push you. As a lawyer now, I'm trying to address you. Do it in a civil way so that you will not be pushed. They will come out. No, no, no. Only we can help us to help us to buy it. You guys are not going to come. I'm not going to be able to do that.